dédé ìwòyí ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Olólùfẹ́ yín Ọmọ́rìnsínú Ọlá Àjàgbé ti dé yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Lórí bíi fọ́nrán méjì ọ̀tọ̀ọ̀tọ̀ mo sọ̀rọ̀ lórí oúnjẹ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn èrè oko àti oúnjẹ tí a lè rí nínú ọ̀kọ̀ọ̀kan wọn. Mo sọ̀rọ̀ lórí ohun tí oúnjẹ túmọ̀ sí, àǹfààní tó wà nínú ká jẹun bí ó ṣe yẹ kí á jẹun, àti àwọn àléébù tó wà nínú àìjẹun bí ó sì tọ́. Nínú fọ́nrán kejì mo ti mẹ́nu bà èrè oko yìí tí a mọ̀ sí iṣu. Mo ṣàlàyé onírúurú oúnjẹ tí a lè rí lára iṣu. Mo jẹ́ ká mọ̀ pé a lè rí àmàlà, èyí tí àwọn kan ń pè ní ọkà. A lè rí àsáró, a lè rí onírúurú oúnjẹ mìíràn látinú iṣu. Lónìí mo fẹ́ mẹ́nu bà àgbàdo gẹ́gẹ́ bí èrè oko. Oúnjẹ wo la lè rí nínú rẹ̀ tó jẹ́ oúnjẹ tilẹ̀ Yorùbá? Ẹ káàbọ̀ sí yàrá ọgbọ́n. Nípa onírúurú orúkọ tí àwọn ìyàwó ilé máa ń pe àwọn ọmọ ilé, mo sọ pé èyí tó bá sanra wọn á pè ní ayílukọ. Tẹ́ bá tún wá rí èyí tí ó ṣe lẹ́gẹ́lẹ́gẹ́, wọn á pè ní ọ̀pẹ́lẹ́ngẹ́. Àwọn orúkọ mìíràn tún ní ojúlóge, tó bá rẹwà ń bẹ wọn á pè lójúlóge. Wọn ò ní pè lórúkọ rẹ̀, wọ́n á ní àwọn àdàpè orúkọ tó máa ń múnú àwọn èwe dùn, tó sì máa ń mú kí ọmọ ilé kó fara mọ́ ìyàwó. Ọ̀pẹ́lẹ́ngẹ́, ojúlóge, àwọn mìíràn tó nìyẹn. Kó lápá àwọn ọmọ ilé lónìí tí a ṣe ti pọ̀ ọkọ gan lórí orúkọ àpọ́nlé kankan. My love, my hobby, sweetie, carrot, àti onírúurú orúkọ tí a bá pè. Èyí sì tún dùn gbọ́ díẹ̀, ṣèbí àdàpè náà ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọkọ àti ìyàwó gan wọn pera wọn ní àdàpè kankan. Orúkọ tó ń jẹ́ ti bàbá àti ìyá ẹ̀ sọ náà ni. Ọ̀làjú náà ló dé o. Èmi ò sọ pé kò dára o. Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ mo ṣàlàyé fún wa wípé mo fẹ́ wo èrè oko tí a mọ̀ sí àgbàdo àti oúnjẹ tí a lè rí nínú rẹ̀ gẹ́gẹ́ bí oúnjẹ ilẹ̀ Yorùbá. Mo jẹ́ kó yé wa nínú àwọn fọ́nrán méjì tí mo ti ṣe sẹ́yìn wípé a ní àǹfààní tó pọ̀ gẹ́gẹ́ bí Yorùbá nínú àwọn èrè oko tí Elédùà tó ti fi jíǹkí wa. Mo sì jẹ́ kó yé wa wípé àwọn ohun tí a nílò láti jẹ láti mú kí ara wa kó wà ní ìlera pípé, owó wọn ò ṣe kí ni o kó pọ̀ ní àpọ̀jù. Ṣùgbọ́n lóde òní onírúurú oúnjẹ ni àwọn ènìyàn fẹ́ràn láti máa jẹ nítorí pé ó yára fún wọn láti pèsè rẹ̀. Nítorí ìdí èyí a kò bìkítà nípa iṣẹ́ tí àwọn oúnjẹ yìí ń ṣe nínú àgọ́ ara wa mọ́. Ṣùgbọ́n nígbà tí bí bá ń pa wá, ká fi nǹkan dí àlàfo tó dàbí ẹni pé ó ṣí sílẹ̀. Nínú àgbàdo onírúurú oúnjẹ la lè rí. A lè rí èyí tí a ń pè ní àdàlú, a lè ṣe eré èyí tí ẹ ń pè ní ẹ̀wà, a lè ṣe papọ̀ mọ́ àgbàdo, oúnjẹ ni. Nílẹ̀ Yorùbá a lè lo àgbàdo láti ṣe nǹkan tí àwọn kan ń pè ní àbàrí. Nígbà tí a bá mú àgbàdo tí a lọ̀ tó kúnná, tí a fi ata, a fi epo sí i, a fi onírúurú nǹkan tí a lérò pé a fẹ́ nínú rẹ̀, a fi sí i. A lè pọ́n sínú ewé, a sì lè dà sínú agolo. Á dàbí ọ̀lẹ̀lẹ̀, ìyẹn ni àwọn kan ń pè ní àbàrí. Oúnjẹ náà ni o nínú àgbàdo, a sì máa dùn. Oúnjẹ mìíràn tí a tún lè rí nínú àgbàdo òun ni ẹ̀kọ jíjẹ àti ẹ̀kọ múmu. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ní pé ògì nígbà tí wọ́n bá ti ń jẹ wọ́n ní mo mú ògì, mo ṣe kí ni o mo mú ògì. Ògì kọ́ ló mú, ẹni tó bá mú ògì ó túmọ̀ sí pé kán tó rò lẹ́kọ̀ọ́ òun ló ti mú ògì. Nígbà tí a bá lọ àgbàdo tí a kò tí ì dà sínú omi gbóná láti sọ di oúnjẹ, òun là ń pè ní ògì. Ṣùgbọ́n nígbà tí a bá rò ó gẹ́gẹ́ bí ẹ̀kọ múmu, ìyẹn là ń pè ní ẹ̀kọ. Nígbà tá a bá wá rò ó tó bá le, tá a fi sílẹ̀ kó tutù, tá a bù gẹ́gẹ́ bí oúnjẹ òkèlè, ìyẹn là ń pè ní ẹ̀kọ jíjẹ. Inú àgbàdo náà láti lè rí àwọn nǹkan wọ̀nyí. Bó tilẹ̀ pé lóde òní ó rọ̀ wá lọ́rùn láti mu onírúurú nǹkan ìtẹ́ ń pè ní custard àti ká mu tíì, ká mu onírúurú nǹkan, àti gbé oúnjẹ tiwa àti gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan. Já mọ̀ pé ògì dára lára ju èyí tí à ń pè ní tíì tàbí custard lọ. Ẹ jẹ́ ká wáyè, ká rẹ àgbàdo lómi, ká lọ̀, ká yọ gbogbo ìdọ̀tí tó bá wà níbẹ̀ kúrò, ká sì kí ni o ká mu ẹ̀kọ tàbí ká jẹ ẹ̀kọ.
ọ̀pọ̀ wa lóde òní nígbà tá a bá tún fẹ́ jẹ ẹ̀kọ́ gbóhun tó jẹ́ àǹfààní nínú ògì àti yọ́dànù àti fewúrẹ́. Tẹ́ bá ṣàkíyèsí àwọn ewúrẹ́ tó bá máa ń jẹ ohun tí à ń pè ní èérí, èyí ni àwọn nǹkan tí a ti ṣẹ́ kúrò ní ara ògì tí a fún ewúrẹ́, ẹ máa wò pé ara wọn a máa dúdú kirikiri, a sì máa dán, nítorí pé àwọn àǹfààní kan tó wà nínú àwọn nǹkan tó yẹ ká jẹ làwa ti yọ dànù tí a sì fún wọn, nítorí pé ọmọ ènìyàn fẹ́ràn ohun tó dùn lẹ́nu tí ó sì kí ni o tó lọ tààràtà ní ọ̀fun wa. Ohun tí mo mẹ́nu bà ní wípé oúnjẹ wà nínú onírúurú àwọn èrè oko tí a ní gẹ́gẹ́ bí Yorùbá. Ẹ má gbàgbé wípé a tún lè rí oúnjẹ ìpanu èyí tí à ń pè ní gúgúrú. Àwọn oníkẹnu má dilẹ̀ ní ti gúgúrú. Oúnjẹ ìpanu ni gúgúrú jẹ́, àgbàdo náà là ń lò fún. Ẹ rí wípé a ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Nínú àgbàdo a tún lè rí oúnjẹ èyí tí à ń pè ní ègbò. Àgbàdo tó bá ti gbẹ, wọ́n á pa á, wọ́n á fẹ́ ìdọ̀tí ara rẹ̀ dànù. A máa gbé kaná, a máa dáná mọ́, ó máa jiná. Nígbà tó bá ti jiná tó fọ́, a lè ṣe ẹ̀wà èyí tí à ń pè ní èrè, a máa sè pẹ̀lú ẹ̀, a máa bù mọ́ra wọn, a máa dín ata, a lè dín òróró àti àlùbọ́sà nìkan ká fi jẹ ègbò, a sì lè fi ata sí i bó bá ṣe wù wá la sì lè jẹ. Ẹ rí pé oúnjẹ pọ̀. Ti Yorùbá nìkan mo mẹ́nu bà yẹn o, àwọn Haúsá tún ní oúnjẹ kejì tá à ń pè ní túwó, nínú kíni o, nínú àgbàdo náà ni. Ẹ wá rí pé a ní àǹfààní tó pọ̀ tí a bá mọ̀ bá sì lè ṣe àwọn èrè oko wa, bá sì lè ṣe lọ́jọ̀ tó máa fún wa ní àwọn onírúurú oúnjẹ. Ẹ ṣeun fún àsìkò yín láti tẹ́tí gbọ́ ohun tí Ọmọrìnsínúọlá tó ń tẹ́ sí yín létí lórí afẹ́fẹ́ lórí èrè oko tí a mọ̀ sí àgbàdo. Ìgbàkúgbà tí o bá wo fọ́nrán yìí, gbìyànjú láti fi ṣọwọ́ sí àwọn ẹlòmíràn, jẹ́ kí wọ́n mọ àwọn oúnjẹ wo la lè rí nínú àgbàdo. Tàbá wá rí ẹnikẹ́ni tó fẹ́ mọ bá a ṣe lè ṣe ọ̀kọ̀ọ̀kan nínú àwọn oúnjẹ wọ̀nyí, ó lè tẹ̀ mí láago. Màá ṣetán láti kọ́ irú ènìyàn bẹ́ẹ̀. Tàbí oúnjẹ mìíràn tó jẹ́ oúnjẹ ilẹ̀ Yorùbá tó lérò pé kò mọ̀ ṣe ṣùgbọ́n wù ọ́ láti máa ṣe fún àwọn ẹbí rẹ̀, ó lè tẹ̀ mí láago. Ó lè jẹ́ kí n mọ̀ wípé o ní dídùn láti kọ́ nípa bí a sì lè ṣe àwọn oúnjẹ wọ̀nyí. Mo lè kọ́ ẹ lórí afẹ́fẹ́, mo sì lè ṣe kí ni o, mo lè wá síbikíbi tí o bá wà gẹ́gẹ́ bí ìfẹ́ ọkàn rẹ̀ láti kọ́ ẹ níbi a ṣe ń ṣe oúnjẹ ilẹ̀ Yorùbá. Ẹ ṣé, títí a ó tún fi pàdé lórí èrè oko mìíràn lórí oúnjẹ ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun.